Lúùkù orí 4. Jésù sì kú fún ẹ̀mí mímọ́. Ó padà ti Jọ́dánì wá, a sì ti ọwọ́ ẹ̀mí darí rẹ̀ sí ijù. 40 ọjọ́ ni a fi dán an wò lọ́wọ́ èṣù. Kò sì jẹ ohunkóhun ní ọjọ́ wọn nì. Nígbà tí wọ́n sì parí, lẹ́yìn náà ni ebi wá ń pa á. Èṣù sì wí fún un pé, bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ fún òkúta yìí kí ó di àkàrà. Jésù sì dáhùn wí fún un pé, a ti kọ̀wé rẹ̀ pé, ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Èṣù sì mú un re orí òkè gíga, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé hàn ní ìṣẹ́jú kan. Èṣù sì wí fún un pé, ìwọ ni èmi yóò fi gbogbo agbára yìí àti ògo wọn fún. Gbogbo rẹ̀ ni àṣẹ àti fi fún mi. Ẹnikẹ́ni tí ó bá sì wù mí, èmi á fi fún un. Ǹjẹ́ bí ìwọ bá foríbalẹ̀ fún mi, gbogbo rẹ̀ ni yóò jẹ́ tìrẹ. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí tí a kọ̀wé rẹ̀ pé, ìwọ foríbalẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ, òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó sì máa sìn. Ó sì mú un lọ sí Jerúsálẹ́mù, ó sì gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì. Ó sì wí fún un pé, bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ láti ìhín yìí lọ. A sá ti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti máa ṣe ìtọ́jú rẹ, àti pé ní ọwọ́ wọn ni wọn ó gbé ọ sókè, kí ìwọ kí wọ́n bá fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù sì dáhùn, ó wí fún un pé, a ti sọ pé, ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Nígbà tí èṣù sì parí ìdánwò náà gbogbo, ó fi sílẹ̀ lọ di sáà kan. Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì. Òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè tí ó yí i ká. Ó sì ń kọ́ni nínú sínágọ́gù wọn. À ń yìn lógo láti ọ̀dọ̀ gbogbo àwọn ènìyàn wá. Ó sì wá sí Násárẹ́tì, níbi tí a gbé ti tọ́ ọ dàgbà, bí ìṣe rẹ̀ ti rí. Ó sì wọ inú sínágọ́gù lọ ní ọjọ́ ìsinmi. Ó sì dìde láti kàwé. A sì fi ìwé wòlíì Àìsáyà fún un. Nígbà tí ó sì ṣí ìwé náà, ó rí ibi tí a gbé kọ ọ́ pé, ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ó sì pa ìwé náà dé, ó tún fi fún ìránṣẹ́, ó sì jókòó. Gbogbo àwọn tí ó ń bẹ nínú sínágọ́gù sì tẹjú mọ́. Ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn pé, lónìí ni ìwé mímọ́ yìí ṣẹ ní etí yín. Gbogbo wọn sì jẹ́rìí rẹ̀. A sì ṣe wọ́n sí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ tí ń jáde ní ẹnu rẹ̀. Wọ́n sì wí pé, ọmọ Jósẹ́fù kọ́ yìí? Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni ẹ̀yin yóò pa òwe yìí sí mi pé, oníṣègùn, wo ara rẹ sàn. Ohunkóhun tí àwa gbọ́ pé o ti ọwọ́ rẹ ṣe ní Kápánámù, ṣe é níhìn yìí pẹ̀lú ní ilẹ̀ ara rẹ. Ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, kò sí wòlíì tí a tẹ́wọ́ gbà ní ilẹ̀ bàbá rẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín ní tòótọ́, opó púpọ̀ ni ó wà ní Ísírẹ́lì nígbà ọjọ́ wòlíì Èlíjà, nígbà tí ọ̀run fi sé ní ọdún 3 òun oṣù 6, nígbà tí ìyàn ńlá fi mú ká ilẹ̀ gbogbo. Kò sì sí ẹnìkan nínú wọn tí a rán Èlíjà sí, bí kò ṣe sí obìnrin opó kan ní Sáréfátì, ìlú kan ní Sídónì. Àti adẹ́tẹ̀ púpọ̀ ní ń bẹ ní Ísírẹ́lì nígbà wòlíì Èlíṣà. Kò sì sí ọ̀kan nínú wọn tí a wẹ̀nùmọ́, bí kò ṣe Námánì ará Síríà. Nígbà tí gbogbo àwọn tí ó wà nínú sínágọ́gù gbọ́ nǹkan wọ̀nyí, inú ru wọn ṣùṣù. Wọ́n sì dìde, wọ́n tì í sóde sí ẹ̀yìn ìlú, wọ́n sì fà á lọ sí bèbè òkè.
níbi tí wọ́n gbé tẹ ìlú wọn dó kí wọ́n bá lè tarí rẹ̀ ní ògèdèǹgbé. Ṣùgbọ́n ó kọjá láàrin wọn, ó bá tirẹ̀ lọ. Ó sì sọ̀kalẹ̀ wá sí Kápánámù, ìlú kan ní Gálílì. Ó sì ń kọ́ wọn ní ọjọ́ ìsinmi. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tàṣẹtàṣẹ ní ọ̀rọ̀ rẹ̀. Ọkùnrin kan sì wà nínú sínágọ́gù, ẹni tí ó ní ẹ̀mí àìmọ́. Ó kígbe ní ohùn rárá, ó ní, jọ̀wọ́ wá jẹ́, kí ní ṣe tàwa tìrẹ, Jésù ará Násárẹ́tì? Ìwọ wá láti pa wá run? Èmi mọ ẹni tí ìwọ ń ṣe, ẹni mímọ́ Ọlọ́run. Jésù sì bá wí, ó ní, pa ẹnu rẹ mọ́, kí o sì jáde lára rẹ̀. Nígbà tí ẹ̀mí èṣù náà sì gbé e ṣánlẹ̀ ní àwùjọ, ó jáde kúrò lára rẹ̀, kò sì pa á lára. A sì ṣe gbogbo wọn, wọ́n sì ń bá ara wọn sọ wípé, ọ̀rọ̀ kí ni èyí? Nítorí pẹ̀lú àṣẹ àti agbára ni ó fi bá àwọn ẹ̀mí àìmọ́ wí, wọ́n sì jáde kúrò. Òkìkí rẹ̀ sì kàn níbi gbogbo ní agbègbè ilẹ̀ náà yíká. Nígbà tí ó sì dìde kúrò nínú sínágọ́gù, ó sì wọ ilé Símónì lọ. Ibà sì ti dá ìyá aya Símónì bulẹ̀, wọ́n sì bẹ̀ ẹ́ nítorí rẹ̀. Ó sì dúró tiri sí i, ó bá ibà náà wí, ibà sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́. Ó sì dìde lọ́gán, ó ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí òun sì ń wọ̀, gbogbo àwọn ẹni tí ó ní olókùnrùn tí ó ní àrùnkárùn, wọ́n mú wọn tọ̀ ọ́ wá. Ó sì fi ọwọ́ lé olúkúlùkù wọn, ó sì mú wọn lára dá. Àwọn ẹ̀mí èṣù sì jáde lára ẹni púpọ̀ pẹ̀lú. Wọ́n ń kígbe, wọ́n sì ń wí pé, ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. Ó sì bá wọn wí, kò sì jẹ́ kí wọn kí ó fọhùn, nítorí tí wọ́n mọ̀ pé Kristi ní í ṣe. Nígbà tí ilẹ̀ sì mọ́, ó dìde lọ sí ibi ijù. Ìjọ ènìyàn sì ń wá kiri, wọ́n sì tọ̀ ọ́ wá, wọ́n sì dá a dúró, nítorí kí ó má bàa lọ kúrò lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ó sì wí fún wọn pé, èmi kò lè ṣàì má wàásù ìjọba Ọlọ́run fún ìlú mìíràn pẹ̀lú. Nítorí náà ni aṣáà ṣe rán mi. Ó sì ń wàásù nínú sínágọ́gù ti Gálílì.